adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run àwa fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí pẹ̀lú bísímìláì Ọlọ́run ìwọ lọ́ba ìṣọ́ Ọlọ́run ṣọ́ wa ntí a máa ṣọ́ mi báyìí Ọlọ́run jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà rẹ àgbẹ̀ Ọlọ́run gómìnà wa Alhaji Isiaq Ọlọ́run bá ní ṣọ́ wọn deputy governor wa Ọlọ́run jẹ́ kí wọ́n dáàrin wa láyọ̀ nígbà tá a bá parí ká padà sílé wa láyọ̀ àti àlàáfíà iná àtàìnà àtàìnà kálífà sára wàsọ́ọ̀lì lílọ bí kàwáni àr iná ṣáàní àkàfọ́ àlàbìtà ṣọ́ọ̀lù alánàbí kẹrí. ẹ jẹ́ ká gba àdúrà o ayérayé Ọlọ́run ìyanu agbẹ́ngà yìí lógo lọ́pọ̀lọpọ̀ fún ọjọ́ òní ó lágbá ọpẹ́ wa ó lágbá ìyìn wa àpẹ́ lórí àwọn bàbá wa àwọn adarí bẹ̀rẹ̀ lórí gómìnà igbákejì wọn àwọn aṣòfin gbogbo lórí sẹ́nétọ̀ rẹ̀ house of assembly àwọn local government chairman àwọn party leaders agbẹ́ngà yìí lógo bẹ́ẹ̀ ní kí àjálù kó jálù ó lágbá ọpẹ́ wa. àti afọlọ́gbò dúdú èsè tí ìṣọ̀dẹ̀ àwọ̀ lọ wọ́n ní kò ní í dé ó ní irọ́ ni ǹjẹ́ àwádológbò dúdú èsè gọ̀ọ̀lọ́lá máa lọ gọ̀ọ̀lọ́lá máa bọ̀ àwádológbò dúdú èsè gọ̀ọ̀lọ́lá máa lọ gọ̀ọ̀lọ́lá máa bọ̀ APC. irú ìpàdé tá a ṣe last ẹ̀dẹ̀ láti ṣe kọ́yìn báyìí náà tí a tún bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run rẹ̀ wọlé náà láti gbé wá láti bẹ̀rẹ̀ bàtọ̀ ẹ̀ka ti ṣèpàdé yìí tó pẹ́ tá a sọ fún wa kì í ṣe pé ó wọ̀ láti má ṣe é ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ pé inú ìpèníjà tó wà lágbẹ́rí COVID-19 àti EndSARS tó wáyé ní nǹkan bí ọdún kan ló gbà lọ́wọ́ wa tá a fi láǹfààní láti ṣèpàdé nísìnyí àsìkò ti tó a ti lo ọdún méjì gẹ́gẹ́ níjọba Oyètọ́lá níjọba mo fẹ́ kí ẹ mọ̀ pé ní àwọn àsìkò tá a ṣèpàdé ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu inú àwọn tí wọ́n jẹ́ náà nígbà yẹn ó ní ọ̀gá wa Táyọ̀ Ìlúgbéjú ni wọ́n wà láti ìlú Èjìgbò bákan náà láìpẹ́ gbogbo wọn la mọ̀ pé the deputy state woman leader ìyàwó Arájí wọ́n ti jẹ́ olóògbé kọ́lọ̀ kó fọwọ́ kẹ́ wọn a ní bàbá wa Akíbù Tìjání láti Ọláluwa àwọn náà ti dolóògbé Adégòkè Rúbẹ́n Adékúnlé náà ti dolóògbé ó yẹ ká sọ eléyìí kálíbà àmọ́rírì iṣẹ́ tó ṣe fún wa nínú ẹgbẹ́ the single senator now late Báyọ̀ Sàlámì àwọn náà ti di olóògbé ẹ jẹ́ ká dìde ìṣẹ́jú kan fún gbogbo àwọn tí mo kà yìí kọ́lọ̀ kó fi ọ̀run kẹ́ wọn. kí Olúwa kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere ẹ ṣe ẹ jẹ́ ká jókòó. ní báyìí ohun tá a bá wá bí lẹ́nìí ó ní pé àwa polongo Oyètọ́lá lẹ́ẹ̀kan sí. nínú ìjọba tá à ń ṣe yìí àtìgbà tí wọ́n ti dá Ọ̀ṣun state sílẹ̀ a ò tí ì jẹ deputy governor rí Ọlọ́run fún wa ní àṣeyọrí láti di pé ní ẹkùn senatorial àtàwà yìí àti láǹfààní àti jẹ deputy governor. mo ń fi orin sí lẹ́nu bá ṣe máa kọ́ káàkiri sí gbogbo wa lè mọ̀ pé àwa west níta bá bílẹ̀ ní pé kí làwọn àpòlówó Oyètọ́lá làwọn àpòlówó ẹ̀jẹ̀ àfọ̀tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ àṣìṣẹ́ ẹgbẹ́ tó bá dọ̀la ká máa bá fàájì wá lọ tí ó wọlé ẹ̀dí ó wọlé ẹ̀dí ó wọlé ní agbára Ọlọ́run tí a bá fọwọ́sowọ́pọ̀ tó Oyètọ́lá tó parí tẹ̀nà yìí tó tún ṣe ẹlẹ́ẹ̀kejì ọdún mẹ́jọ tó pé bó ṣe yẹ Arẹ́gbẹ́ tó yẹ bàbá Oyètọ́lá pẹ̀lú ògo Ọlọ́run ní wẹ́ẹ̀sì náà kí àwa náà ká máa retí oore ẹjẹ́ àpàtẹ́ fúnra. APC.
ẹ̀yin obìnrin mo kí kó oríire o. wàláì tí wọ́n bá tún yẹ̀yàn obìnrin ni wọ́n fún un. olùkà òbójú yìí jẹ́ ọmọ tó sọ púrápúrápúrá ni ọ̀nà ẹlẹ́bù tó yẹ̀rẹ̀ǹtì tó tún yẹ̀rẹ̀ǹtì. olùkà mo kí ẹlẹ́ẹ̀kẹ́ sí ẹlẹ́ẹ̀kejì rẹ. mo bẹ̀ yín torí ọlọ́run tá a bá dáa fẹ́ràn Oyèkọ́lá tá a fẹ́ràn Benedict Àlàbí ohun tá a fi lè ṣẹ̀ṣẹ̀ fún wọn ní pé kárí kẹ́bà bá ti dìbò wọ́n wọlé. àsìkò náà tó ní ọ̀sán yìí ni ẹnìkan ń gbé sí mi létí wípé àwọn kan wà tí wọ́n ti ń kóra wọn ju àwọn PDP fún àwọn gbàjọba yìí ṣó ṣeé ṣe. wọ́n ní ẹ ti ṣèpàdé wọ́n ti ṣèpàdé lálẹ́ àná ìpàdé wọn lálẹ́ àná nípa wọn ò ní jẹ́ kó Oyètọ́lá kó lọ ní 2022 Oyètọ́lá ti wọlé 2022 àbí ò kí wọlé. ẹnu lásán kọ́ la fi ṣe o bàbá Àjàó sọ bẹ́ẹ̀ ní ìsìn ẹnu lásán kọ́ la fi ṣe iṣẹ́ là á ṣe àṣetán láti ṣiṣẹ́ àbá àṣetán jẹ́ kí gbogbo wọn wá lọ ní local government wa mẹ́wẹ̀ẹ̀wá ká lọ ṣiṣẹ́ situation tá à ń fẹ́ òun ni pé nígbà tí àbádìbò Oyètọ́lá fẹ́ lẹ́ẹ̀kejì kí West Senatorial District ká mọ̀ gbẹ̀yìn bẹ́ẹ̀ Ọlọ́run ó wà pẹ̀lú wa o. APC. ẹ ṣe. APC. nígbà tí a meet ní ilé mi níjẹta wípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò sí tó ń jẹ́ SDP mọ́ APC ní gbogbo wa. ẹ jọ̀ọ́ ojú ò gbọ́dọ̀ tì wá o ibi tí a bá wà wọ́n máa ń mọ̀ pé a wà ń bẹ̀ ni. ṣé ẹ rí àwọn ẹgbẹ́ PDP lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ má take wọn for granted o wọ́n ń bára wọn jà lóòótọ́ ṣùgbọ́n bí wọ́n ṣe ń bára wọn jà tó bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe ìpàdé wọn ní gbogbo ìgbà. kéde àwọn mi tí mo mọ̀ ń bẹ̀ wípé èèrà tí ò lọ́mọ nínú ni wọ́n fẹ́ he. àwa ti fìmọ̀ ṣọ̀kan a dẹ̀ ti sọ wípé 4+4 Oyètọ́lá bí ó ṣe rí nìyẹn o. mo kí gbogbo alákùnrin mo kí gbogbo alóbìnrin ètò jẹ́ kókó náà rọ̀ fún wa tèmi bàbá Àjàó ti sọ àwọn ẹlẹ́ẹ̀ ti retreated ìyẹn ni pé a gbọ́dọ̀ padà sílé láti lọ ṣiṣẹ́ 4+4 wa kọ́mọ̀ jẹ́ 4+4 orí ahọ́n lásán èyí tó dùn mọ́ mi nínú tèmi mú lọ lélẹ́yìn ní ọ̀rọ̀ tí Jálò sọ ẹ̀yin ẹ̀fà àwọn ará ẹ̀dẹ́lẹ̀ ẹ̀yà máa tagbà bókú ọ̀pẹ ọjọ́ fẹ́ẹ̀ pé àti ń wò lọ́ọ̀kan báyìí ọ̀dọ̀ wa lẹ́yìn tí kọ́kọ́ kúrò gbọ́ ní tẹ́ẹ̀rì láti ìlú Ẹdẹ ṣùgbọ́n mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run bàbá Àjàó gbogbo ẹ̀yin bàbá leaders tó wà ń kalẹ̀ nínú oṣù tá a wà yìí ọ̀rọ̀ registration ọ̀rọ̀ composition of exco at the world local state level up to the national ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó dẹ ẹgbẹ́ ìrú ọ̀rọ̀ kí á ti kà tó ń bọ̀ lọ́nà yìí ẹ fọgbọ́n ṣe ìwọ tí ò bá kàn lẹ́ni ó ṣe ṣe kó kàn ọ́ lọ́la. àwa tí ẹ̀yàn sílé ìgbìmọ̀ aṣòfin a ní kọ́nu kọ́họ̀ pẹ̀lú gómìnà wa o torí kí ni o nítorí pé nǹkan tí àwọn aráàlú ń fẹ́ ni gómìnà wa ń ṣe wa bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ẹ rí i pé àwọn òṣìṣẹ́ ìjọba wọ́n ṣe kókó nínú ètò ìlú owó oṣù wọn ń gbà déédéé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́
bákan náà ni pension àwọn tó ti fèsì ni ò dúró bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ní àìpẹ́ yìí ni gómìnà wa release 1 billion naira pé kó fi sanwó àwọn pensioners. Ẹ rí i pé COVID-19 bó ṣe gbọ́ àwọn state kan jìgìjìgì, ẹ rí i pé state tiwa kò nípìn bẹ́ẹ̀ nítorí pé kí ni gómìnà wa ti gbáradì kó tó di pé COVID-19 ó ṣẹlẹ̀. Gómìnà Oyètọ́lá òun ló máa jẹ́ alákọ̀ọ́kọ́ tí wọ́n ní ká gbé òfin kan kalẹ̀ tí ó ṣe àmójútó fún àwọn ọ̀dọ́, wọ́n pè ní Youth Commission Bill 2020. Nídìí eléyìí ìlérí olúwa afẹ́kó tún wá lẹ́ẹ̀kan sí i. Ìlérí olúwa ẹgbẹ́ wa níbàjẹ́ o, ẹ ṣé o. Gómìnà wa Gbóyèga Oyètọ́lá àti igbákejì gómìnà wa Benedict Alabi láì fi ọ̀pọ̀pọ̀lọpọ̀ ọlọ́pẹ́jọ gbogbo wa la mọ̀ wípé nǹkan ti ṣe ní west wa lókọ̀ yìí ní ọdún méjì. Ẹ má jẹ́ ká gbàgbé pé nínú ọdún méjì yẹn gbogbo wa la jókòó sílé bí oṣù mẹ́fà o. Gbogbo wa ní ẹ́ńsà títún dé bá tán tún ní ká jókòó sílé rògbòdìyàn lọ́tún lọ́sì. Ẹ má jẹ́ ká gbàgbé pé nínú ọdún méjì yẹn náà ni a ti táwọn karambà ní tí wọ́n gbé wa lọ ilé ẹjọ́ kọ́lọ́run tó gba ìjọba yìí fún wa kó tó fi ìdí ìjọba yìí múlẹ̀. Nínú bó ṣe wù kó rí làálàá yìí náà ní gómìnà àti igbákejì ni wọ́n ti wá ní wẹ́ẹ̀sì o, ìdàgbàsókè gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Ẹ̀yin àgbàlẹ́dẹ̀ máa ń sọ wípé táwọn bá kì fún ni àá kì fún àwọn padà. Ẹ má bínú pé mò ń pòwe wájú ní o. Àwa rí i pé eléyìí tí gómìnà wa àti igbákejì gbé wá sí wa. So ká ti gómìnà wa lẹ́yìn àti igbákejì wọn pé ní ìbò tó ń bọ̀ kí gbogbo wa ká tún yáyá jáde. Èmi náà dẹ̀ tún sọ wípé 4+4 lẹ́ẹ̀kan sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní Àbújá tẹ̀ dìbò yàn. Àwa náà wá káwọ́ gbéra. A sọ wípé àwọn ará ilé ń ṣiṣẹ́ tó ìwọ̀n tí Ọlọ́run fún wa lágbára gbogbo wa la mọ̀ sí níwọ̀n ìbá tí Ọlọ́run fún wa lágbára tá à ń ṣe. A dẹ̀ ń sọ wípé ìtẹ̀síwájú ni tiwa ṣá o lọ́jọ́ gbogbo. Àwọn ètò ìrónílágbára gbogbo tá à ń ṣe lọ́tùn-ún lósì ní wá lẹ́yìn bọ́lá ń ṣe fún wa ní agbára. À ń fi àsìkò yìí sọ níwájú gbogbo àgbàgbẹ́ ẹgbẹ́ pé kò ní dáwọ́ dúró, ìtẹ̀síwájú ni. Ìtumọ̀ rẹ̀ ní wípé ó bọ̀ wá dọ́dọ̀ wa, mo kí wa wá pàdé. Ilé ìwòsàn kan, wọ́ọ̀dù kan, 332 ọ̀nà gbé iṣẹ́ lé lórí lójú ẹsẹ̀ bọ́n ṣe ń wọlé. Wọ́n tún wá ṣe àwọn ilé ìwòsàn tó jẹ́ referral hospitals, irú ẹ̀ lè tí ń bẹ l'Éjìgbò, ètí ń bẹ nílé Ifẹ̀, ètí ń bẹ l'Ẹdẹ. Yìí inú 332 over 300 ni gómìnà ti commission. Táwọn èèyàn sì ti ń lò ó, ṣé wọ́n ra oògùn sí, wọ́n gba dókítà síbẹ̀, àwọn nọ́ọ̀sì wà ń bẹ̀. Tẹ́ bá lọ bẹ̀ nísìnyí, ẹ rí i pé àwọn èèyàn tó ti ń gbẹ̀bí ń bẹ̀. Àwọn òṣìṣẹ́ inú wọn gbọ́dọ̀ dùn, inú wọn sì gbọ́dọ̀ máa dùn gbogbo ìgbà. Nǹkan tó dàbẹ̀ kó ti wà lórí promotion wọn láti ọjọ́ tí òjì ó ga sókè. Gómìnà Oyètọ́lá ti mú kú. Ọ̀ṣun gan ní ìpínlẹ̀ ẹlẹ́ẹ̀kejì ní gbogbo Nàìjíríà tó ti ń san minimum wage bó ṣe ń sọ̀rọ̀ yìí. Òṣìṣẹ́ ìjọba ò jà fún wọn, ò tiẹ̀ jàǹpátá, kò sí nǹkan kan. Gómìnà ló kàn pé àwọn òṣìṣẹ́ pé ẹ má bọ̀ o, nǹkan yìí ẹ̀tọ́ yín ni oore ẹgbà. Ìwó Ṣóṣogbo iṣẹ́ ń lọ ń bẹ̀ láti Ẹdẹ, Àkòdá dé Òkè Gáà, Òkè Gáà dé Ara Junction, Ara Junction lọ sí Èjìgbò. Iṣẹ́ ó máa yapa lórí electrification. Iṣẹ́ omi, iṣẹ́ náà ti wà mẹ́, gómìnà ti fílẹ̀ pa máa ṣe. Federal College of Education, gómìnà ti gbé wá sọ́sán, wọ́n sì ti gbé sí Ìwó. Now 500,000 naira ni gómìnà ní wọ́n lọ facilitate ẹ̀ wá pé wọ́n máa fún àwọn youth lọ́sùn plan tó ní business plan tó fẹ́ ṣe 2.5 million lọ́nà máa fáwọn yẹn. Iṣẹ́ ti lọ lórí yẹn náà. So Ọ̀ṣun wà lórí mining project, artisanal miners program, ICT innovation hub. Ẹ jọ̀ọ́, òjò ní pẹ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀, ẹ jẹ́ ká gbìyànjú láti súnmọ́ ìjọba bí wọ́n ṣe bá ti ń polówó ẹ̀. Gómìnà Oyètọ́lá ní àkọsílẹ̀ tó yanjú àti àlàkalẹ̀ tó yanjú lórí ọ̀rọ̀ agriculture, culture and tourism.
gómìnà ń ṣẹ́ lórí ẹ̀ o. kó tó di pé kòró ti ẹ̀wọ̀ sun ni gómìnà ti bẹ̀rẹ̀ ìpàdé tó pọ̀ láti rí i pé coronavirus yóò tàn kálẹ̀ bíi tọ́rọ́ kan fọ́nkálé lọ́sùn. ẹ rí i pé kò bó ṣe le tó lẹ́kọ̀ọ́ tó le tó làbújá ọlọ́run òjò le tó bẹ́ẹ̀ bí o. mo ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ìyálọ́jà pátápátá tí ẹ bá ń ta aṣọ ọmọ iléèwé ibikíbi ti iléèwé tẹ́ ẹ bá ti rí tí wọ́n bá ti ta aṣọ ọmọ fọmọ yín ẹ dá padà. àwọn ìyálọ́jà wa la fẹ́ kí wọ́n ta aṣọ àwọn ọmọ iléèwé ẹ̀ẹ́dẹ̀ rí wípé àwọn ọmọ yìí ti ń wá sí ọjà kìtìkìtì wọn ti wá ra aṣọ iléèwé wọn a dúpẹ́ púpọ̀ lórí eléyìí gẹ́gẹ́ bí olórí àwọn olùkọ́ nípínlẹ̀ Ọ̀ṣun àti rí owó oṣù wa gbà déédéé. a lè rí owó ẹgbẹ́ àsìkò tó tọ́ àti tó yẹ. Yorùbá pálọ̀wé wọ́n sọ pé tí alágbẹ̀dẹ tó máa ti ń lóore kan ní ojú kan náà kí ni wọ́n fẹ́ ṣe yẹn wọ́n fẹ́ kọ́ sàmì ni. The motion is hereby moved on behalf of Osun West Senatorial District APC that second term of Alhaji Isiaka Adeboyega Oyetola is hereby adopted as our unanimous candidate for gubernatorial election come 2022 here in Osun State. I hereby move. Hello. APC. Are you done? Yes. Yeah, thank you. Second. Now.